lo oyin nípa ti lílá, a lè lo oyin nípa ti fífi para. Oyin tọ́jú irun, a lè fi oyin tọ́jú ẹwà, a sì lè fi oyin pa kòkòrò. Oríṣiríṣi àwọn àìsàn ní ń bẹ nínú ara téèyàn lè fi oyin wò, bí ọ́sà. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wọ́n ní ká sọ̀rọ̀ nípa lílo oyin àti wípé irú àwọn àìsàn wo la lè fi oyin wò, irú àǹfààní wo lóyin lè ṣe fún ara ènìyàn bí èèyàn bá tiẹ̀ ń lo oyin yẹn láìsí pé ó ní àìsàn kankan. Oyin dáa púpọ̀, ṣùgbọ́n èyí tó ti dáa jù nínú oyin ni pé kéèyàn rí oyin gidi lò. Oyin gidi sì pọ̀ lóòtòdó lọ́dọ̀ àwọn brothers wa àti nínú àwọn ọjà wa. Àmọ́ bí oyin gidi ṣe pọ̀ tó náà ni oyin ayédèrú náà tún pọ̀. Ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ là ń lọ lónìí. A mẹ́nu bà àwọn ọ̀nà tí a lè ṣe jẹ́ kí tí a lè gbà lo oyin tí ó fi máa jẹ́ àǹfààní fún wa. Bẹ́ẹ̀ náà sì ni a mẹ́nu bà díẹ̀ nínú irú àwọn àìsàn tí a lè fi oyin wò. Tó bá yá nínú àwọn videos wa tí ó máa padà wá, a máa wá ṣàlàyé bí a ṣe lè fi oyin wo oríṣiríṣi àwọn àìsàn kọ̀ọ̀kan. Oyin jẹ́ natural resources tí Ọlọ́run àlékè ọlá fi fún àwa ará ayé láti fi lè máa jẹ́ àǹfààní fún wa. Ó jẹ́ bí natural herbs tó jẹ́ pé Ọlọ́run ń lò fún wa láti máa mú wa bọ́ kúrò nínú àìsàn. Gẹ́gẹ́ bí àwọn ọ̀nà tá lè gbà lo oyin, oríṣiríṣi ọ̀nà ni. Gẹ́gẹ́ bí àwọn ọ̀nà tá lè gbà lo oyin, oríṣiríṣi ọ̀nà ni. A lè lo oyin nípa ti lílá, a lè lo oyin nípa ti fífi para, a lè lo oyin nípa fífi sí àwọn nǹkan ìwòsàn míì kún láì ní gbára wa lákòókò púpọ̀. A lè fi oyin tọ́jú irun, a lè fi oyin tọ́jú ẹwà, a sì lè fi oyin pa kòkòrò. Oyin wúlò púpọ̀ fún inú ara wa láti máa fi boost immune system wa, láti lè máa jẹ́ kí àwọn organs inú ara wa ó máa ṣiṣẹ́ bó ti tọ́. Oyin jẹ́ nǹkan gbòógì tó yẹ pé ó ní àǹfààní gidi fún wa púpọ̀. So oríṣiríṣi àwọn àìsàn ní ń bẹ nínú ara téèyàn lè fi oyin wò, bí ulcer, hypertension, ìyẹn high blood pressure, pile, èèyàn lè fi oyin wò, weak erection, quick ejaculation, èèyàn lè fi oyin wò, loss of appetite, dandruff, skin rashes, and so on and so forth. And there are many diseases tí a lè treat látara oyin. Tá bá bọ́ sí agbami ètò àti àwọn videos wa tí ó máa kọjá lọ, a máa sọ̀rọ̀ nípa àwọn oyin, nípa ọ̀nà bá ṣe lè ṣe ìtọ́jú oyin, bá ṣe lè lo oyin fún ìtọ́jú ara wa. Bẹ́ẹ̀ náà sì ni a máa dárúkọ oríṣiríṣi irú àwọn àìsàn tí ń bẹ tá lè fi oyin wò, kí Ọlọ́run àlékè ọlá kó má fi àìsàn dè wá mọ́lẹ̀.